movement. Mafia movement. Movement. Súlẹ̀jọ́ ó ṣọ́ọ̀kì ju kóòkì lọ. Ó ju ọmọ lọ. Bíkà tó fẹ́ máa dáwọ́ rú. A máa sọ pé di armless. Aláṣẹ ẹsẹ̀ ìdí skate. Tí Naira Marley tí wọ́n bá tẹ́ndà igbó. Ṣọgbọ́n tí wọ́n máa deliver iná. Adífálà o. Kọ́ bẹ́ẹ̀ ná. Pásọ̀ kan play bẹ́ẹ̀ mọ́. Ìbá fáwọn màmí tí wọ́n post hook up tó ń gba test. Ó jẹ́ oníjìbìtì. Ajẹ́lóṣó kí lọ update. Adífálà ọmọ erig mi pẹ̀lú òtì kọ́ìn ta ni kó bá wa ṣẹ́. Ó ní kọ́ńkọ́ń ti jẹ́. What's up, Adifala? What's up G? Mo ní kí fún ṣe party kan. How many does? 500. Wá ọwọ́ tó bá ká sókè fàlàyé. Òun náà máa fi jojú àlàyé. Àwọn tá ti fa kanakú. Tẹ́ bá ṣe bí ìwé rẹ̀. Àwọn orin jẹ́ bí pineapple ni. Adifala, ó ti di wo sí woro. Eyes on my neck. Eyes on your wrist. Má fọ. Ẹ wá ẹ fi tẹ́lẹ̀ ilé kẹgbẹ́ jọ́mbò torí tó bá fi kò lóore jọ́mbò. Wọ́n máa ṣe ló máa larí mọ́. Wúlò wúbọ̀. Ó ti di wúlò tẹ́bọ̀. Lórí owó wa never walk alone. Àwọn èèyàn Liverpool. Ajá wọn máa jápa. Tó bá rékùn wa. Nítorí pé ìjáwọ́ ìjà ò sí. Always guiding. Ajẹ́ olóṣó ni wá o. Ó jí oníjìbìtì. Ẹjọ́ ta ló ní ó jí tó fẹ́ rí bùnmi pẹ̀lú òtì.